pray that your power, a gbàdúrà pé agbára yín, your spirit, ẹ̀mí yín, your fire iná yín will work in us in Jesus' yóò name. ṣiṣẹ́ nínú wa ní orúkọ Jésù. Every power contrary to your power, Agbára kẹ́gbára tó lòdì sí agbára rẹ, we bind and cast out in a the name gbé of wọn dè Jesus. bẹ́ẹ̀ ni a sì jù wọ́n síta ní orúkọ Jésù. We release and lose your presence A jọ̀wọ́ a sì tú ìfarahàn yín sílẹ̀ and the presence of your angels. àti ìfarahàn àwọn áńgẹ́lì yín. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Let's have a seat. God has given us a promise. Ọlọ́run ti fún wa ní ìlérí. God has given us a word. Ọlọ́run ti fún wa ní ọ̀rọ̀. He said this year shall be a year of mysterious good news. Ó sọ fún wa pé ọdún yìí yóò jẹ́ ọdún àwọn ìròyìn àdìtú. Then, Nígbà náà, if you want good news, tó bá fẹ́ ìròyìn tó dára, you should carry good news. ìwọ pẹ̀lú gbé ìròyìn tí ó dára. Tell your neighbor, say neighbor, Sọ pé aládùúgbò mi, if you want good news, tí o bá fẹ́ ìròyìn tí ó dára, carry good news. gbé ìròyìn tó dára. For whatsoever a man soweth, Nítorí pé ohunkóhun tí ènìyàn bá gbìn, he shall reap. òun ni yóò ká. This should be your meditation. Èyí gbọ́dọ̀ jẹ́ àkọsórí rẹ. They're going to give it. If you have not collected it, you will collect your own very soon. Tí o kò bá tí ì gbà ó gbà tirẹ̀ láìpẹ́. My year of mysterious good news. Ọdún ti ìròyìn àdìtú mi. That is what God said. Èyí ni ohun tí Ọlọ́run sọ. Then meditate on it. Wá máa ṣe àṣàrò lórí rẹ̀. Confess it. Máa jẹ́wọ́ rẹ̀. Say it. Máa sọ jáde. Then carry good news Kí o sì máa gbé ìròyìn tí ó dára. and do good thing. Kí o sì máa ṣe ohun tí ó dára. That's why I'm going to talk on some special topic Èrèdí ni tí wọ́n fi wá sọ nípa àwọn àkòrí pàtàkì kan. before we enter into messages and messages. Kó tó di pé a wà wọnú àwọn onírúurú ìwàásùn. And when you talk about kindness, Nígbà tí o bá sọ nípa ìṣe ìfẹ́, ìṣeun ìfẹ́, all these things are lacking in the church. gbogbo nǹkan wọ̀nyí ni ó kùnà nínú ìjọ. We are not kind A kò kì í ṣe rere, a kò ń ṣe rere fún ènìyàn, to people, sí àwọn ènìyàn, to others. sí àwọn ẹlòmíràn. We are not even kind to A ourselves. kò tilẹ̀ ṣe dáradára fún ara wa. Showing kindness is a great thing. Máa fi ìṣeré hàn, ó jẹ́ ohun tí ó dára. Smile to people. Rẹ́rìn sí àwọn ènìyàn. These are things I'm going to talk about this year, Èyí ni àwọn ohun tí wọ́n ó sọ nípa rẹ̀ ní ọdún yìí. especially on our Sundays. Pàápàá jùlọ ní àwọn ọjọ́ ìsinmi wa. Some of you don't smile. Ọ̀pọ̀lọpọ̀ yín ni ò tiẹ̀ kì í rẹ́rìn. You don't laugh. Ẹ kì í rẹ́rìn. Your eyes is not, it's just like the eyes of something I must not mention. Orúkọ ojú rẹ̀ kàn dàbí orúkọ ojú nǹkan kan tí n kò gbọdọ̀ dárúkọ ni. You see a wife wake up in the morning, he does not even smile to the husband. Orí ìyàwó tó jí ní òwúrọ̀ kò tilẹ̀ rẹ́rìn sí ọkọ rẹ̀. You see a husband wake up in the morning, does not even smile to the wife, laugh. Orí ọkọ tó jí ní òwúrọ̀ kò tilẹ̀ rẹ́rìn àbí kó rẹ́rìn músẹ́ sí ìyàwó rẹ̀. How do you then smile in the office? Báwo ni ó ti wá rẹ́rìn ní ilé iṣẹ́ rẹ? Tell your neighbor, Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ. whatever a man soweth. Ohunkóhun tí ènìyàn bá gbìn, You are not talking, say neighbor, o kò máa sọ dáadáa, sọ pé aládùúgbò mi. whatever a man soweth, Ohunkóhun tí ènìyàn bá gbìn, he shall reap. òun ni yóò ká. If you sow hard face, Tí o the bá other gbìn ojú people tó will give le, you hard face, not àwọn only you that mìíràn have yóò hard fún ọ ní face. ojú tó le, kì í ṣe ìwọ nìkan ló lójú tó le. If you see your lip, you can't smile, they too will not smile to you. Tí o bá pa ẹnu rẹ dé tí o kò lè rẹ́rìn, àwọn náà pẹ̀lú ò ní rẹ́rìn sí ọ. This year, smile to somebody. Ọdún yìí rẹ́rìn sí ẹnìkan. That is my magic of opening every door. Èyí ni ìdán mi láti ṣí gbogbo ilẹ̀kùn. Anywhere I go, Níbi tí bá lọ, I first of all smile. nígbà tí àwọn kọ́kọ́ rẹ́rìn, Or smile. láti kọ́kọ́ rẹ́rìn, They will smile back. àwọn pẹ̀lú yóò rẹ́rìn padà. Some of you want to enter bank. Your eye will be very hard against the security. Did they carry gun? Ọ̀pọ̀lọpọ̀ yín ló fẹ́ wọ ilé ìfowópamọ́sí, ojú rẹ̀ yóò lè sí àwọn aṣọ́kù náà. Ṣé ó gbé ìbọn ni? Tell somebody, can you smile, please? Ṣé o lè sọ pé ìdókòwò lè rẹ́rìn? Some people have not smiled this month. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ kí ìrẹ́rìn yóò wúrọ̀ yìí. Say, neighbor, can you smile, please?
When you smile and laugh, it works magic. nígbà tí o bá rẹ́rìn músẹ́ tí o sì wá rẹ́rìn ó máa ń ṣe iṣẹ́ tó máa ń pidán. Some people are Akagon. ọ̀pọ̀lọpọ̀ ní ọwọ́ wọn náà jẹ́ wọ́n á wọ̀. The funny thing about Akagom is that they gum themselves. ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó bá áwọ̀ yìí àwọn pẹ̀lú oúnjẹ tí wọ́n á wọ́ sí ara wọn. That's the funny thing about being Akagom. èyí ni òun náà tí ó jẹ́ ohun tó ń pa lẹ́rìn nípa ẹni náà tí ó ní ahun. They don't give. wọ́n fi fi fún ènìyàn. If they will give sparingly. tí wọ́n bá máa fi fún ènìyàn wọ́n fi fún ènìyàn ní kíún. That's what I'm going to fight in February. èyí ni òun náà tí wọ́n bájà ní oṣù kejì. Because I see some of you importing poverty to this place, small. mo ní ọ̀pọ̀lọpọ̀ yín tí wọ́n wá ń mú òṣì wá sí yìí díẹ̀. And you are sowing the seed of sparingly. ó sì wá ń gbin irúgbìn ti gbígbìn kíún. No, ara God did not create anybody to be poor. Ọlọ́run kò dá ẹnikẹ́ni láti yan àbòsí. If you are poor for yourself. tí o bá yan àbòsí ó jọ yan àbòsí fún ara rẹ ni. So I will give you warning till February. wọ́n fún wọn ní ìkìlọ̀ títí wá di oṣù kejì. After February, lẹ́yìn oṣù kejì. I will raise embargo. wọ́n wá gbé gbèǹdéke. Offering will start from 200 naira. ọrẹ yóò wá bẹ̀rẹ̀ láti orí ọgọ́rùn-ún méjì náírà. If you bring 100 naira, I will put it back in your bag. tí wọ́n wá mú ọgọ́rùn-ún náírà kan wá wọ́n ó fi padà sínú àpò rẹ. Don't even give at all. má tilẹ̀ fi fún ni rárá. bẹ́ẹ̀ ni. When I want to fight poverty, I fight poverty. nígbà tí wọ́n fẹ́ bá òṣì jà wọ́n ó bá jà ní. If you like, put me on Facebook. You will talk until you get tired. Because I won't answer you. Take my picture. We are fighting spiritual warfare. à ń ja ogun ti ẹ̀mí. This assembly of the blessed. èyí ni ìjọ àwùjọ àwọn alábùkún fún. Not assembly of the beggars. kì í ṣe àwùjọ àwọn alágbe. So if you want to be a beggar, go and start at the gate. We will come and visit you. tó bá jẹ́ pé o wá fẹ́ yan alágbe lọ tó ní ẹnu ọ̀nà lóde a ó wá síbẹ̀ láti bẹ̀rẹ̀. I don't know if you want to be blessed. mélòó ni yín ló fẹ́ di alábùkún fún. Then the Lord loveth a cheerful giver. Ọlọ́run wá fẹ́ràn àwọn tó máa ń pín fún ni. It's a season of good news. ó jẹ́ àkókò ti ìròyìn àdìjú. Attract good news. máa sọ ìròyìn tó rere. Woo good news. máa bá ìròyìn rere mọ́ra. A man that cannot talk to a woman will never marry. ẹnikẹ́ni tí ọkùnrin tí ò lè bá obìnrin sọ̀rọ̀ kò lè ṣe ìgbéyàwó. Especially in Nigeria. pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. You want a woman to come and woo you. ó fẹ́ kí obìnrin kí ó wá kọ́kọ́ dẹnu kọ́. Prosperity don't come by hard working. ọrọ̀ kì í wá nípa iṣẹ́ ìlàkàkà. If you want to know those who are hard working, go to Julius Berger workers. tó o bá fẹ́ mú àwọn tó ń ṣe ìlàkàkà nínú iṣẹ́ lọ sí ibi iṣẹ́ Julius Berger. How many of them have car? mélòó nínú wọn ló ní ọkọ̀? Do you know how much they are paying them per day? ǹjẹ́ ọmọ yẹn tán sọ fún wọn ní òòjọ́? Prosperity is a spiritual thing. ọrọ̀ ó jẹ́ ohun ti ẹ̀mí. Small job, iṣẹ́ kékeré. great money. owó púpọ̀. Not this one you sit down in shop from 7 a.m. in the morning till 10 p.m. in the night. kì í ṣe lè tí ó jókòó nílé ìtajà rẹ ní aago méje òwúrọ̀ sí aago mẹ́wàá àṣálẹ́. And I remember those days. mo rántí àwọn ọjọ́ wọn ni. After my mother was doing some fasting and praying. nígbà tí àwọn màmá mi bá ti ṣe àwọn àwẹ̀ kan àti àdúrà kan. He now sent us to shop. yóò wá rán wa lọ sí ibi ìtajà rẹ̀. As we reach shop. yàrá ó ti dé ilé ìtajà. To 7. láti kí aago méje tó lù. One Alhaji just come. Alhaji kan tiẹ̀ ti wá dé. You have lace? You have lace? ṣé o ní léèsì? ṣé o ní léèsì? That's what we said. wọ́n ní òun lélẹ̀ tí a ń tà yìí. He started looking. ó bẹ̀rẹ̀ sí ní wò. He saw one. ó rí ẹyọ kan. He said, I like this. ó ní mo fẹ́ràn eléyìí. Me and my brother will look at ourselves. èmi pẹ̀lú ẹ̀gbọ́n mi wá wo ara wa lójú. Say, Mogun don't come. wọ́n á ní ọ̀dẹ̀ yìí ti dé. Just put money. ó kàn fi owó lé ní. No, mama no day. màmá ò tilẹ̀ sí ń bẹ̀. So we make our business and business of mama together. a Shout hallelujah. ṣe okòwò tiwa àti ti màmá papọ̀. You say, Alhaji, ní Alhaji. this is the amount. èyí ni oye rẹ̀. Say, okay, small, drop small. díẹ̀ dínkù díẹ̀ nínú rẹ̀. Say, we drop this or we can't go further. a ní adín eléyìí a kò lè tẹ̀síwájú mọ́. So how many do you have? ó ní mélòó ni ẹ ní. I want plenty. òun fẹ́ púpọ̀. I say, it's in the store. ó ní ó wà nínú ibi tí a ń tọ́jú àpamọ́ sí. Say, go and bring it. ó ní lọ kó gbogbo rẹ̀ wá. I call Kaya man. àwọn pe àwọn náà ti ń gbẹ́rù. You know my store. ọmọ ilé ìfẹ́ ibi. All the people will give clothes to sell, they refuse to sell. gbogbo àwọn tí a ti fún ní aṣọ láti tà tí wọn kò tà á. Ereko, ní gbogbo eréko. mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí.
Balogun, balógun Martins, ní Martins Kayaman, let's go. ìwà gbáyìnbẹ́rù yóò yájá lọ As I reach there, wọ́n ṣe débẹ̀ Oya, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. ẹ bá ń kó And I was adding money bẹ́ẹ̀ ni mo sì ń fowó lé because this is what we call baranda. nítorí pé ìlànà ń pè ní bàràǹdà And we sold everything. a sì ta gbogbo rẹ̀ We enter shop 7 a.m. a wọ inú ilé ìtajà ní agogo méje We close shop 7:30. a palẹ̀ mọ́ ní aago méje àbọ̀ When we got home by 8, nígbà tá a délé ní aago mẹ́jọ my mama said, "What happened?" àmọ́ a sọ pé kí ni ohun tó ṣẹlẹ̀ I said, "Nothing happened. a ní kò sí ohun tó ṣẹlẹ̀ We have sold everything." a ti ta gbogbo tán Sold. wọ́n ní àtà tán When we open bag nígbà tí a wá ṣí àpamọ́ and pour money on tí ground, a sì da owó sílẹ̀ no more question. kò tiẹ̀ sí ìbéèrè mọ́ And what I'm talking about is a big money. ohun tí o ti ń sọ nípa rẹ̀ ó jẹ́ owó tó tóbi That's what we call prosperity. èyí ni à ń pè ní ọrọ̀ Many of you are praying for prosperity. ọ̀pọ̀lọpọ̀ nínú ń gbàdúrà fún ọrọ̀ Prosperity don't come to Akagun. ọrọ̀ kì í wá sọ́dọ̀ ẹni náà tí ó wá wọ́ Prosperity, you can do fasting and praying for 300 days. ó lè gbàdúrà Prosperity will not come. You only get anointing and spiritual power. ó kàn lè gbàdúrà fún ọjọ́ púpọ̀ ó kò lè ní ọrọ̀ bí kò ṣe agbára àti ìfàmìróyàn Anointing to cast out demons. agbára ìfàmìróyàn láti lé ẹ̀mí òkú jáde And you go home and eat gari and coconut, the prophet food. ó sì wá lọ láti padà sílé láti mu gàrí àti àgbọn But when you are a giver, ṣùgbọ́n nígbà tó bá jẹ náà tó ń fúnni when you don't give sparingly, nígbà tó kò wá fúnni ní kíún when you give bountifully, nígbà tó bá wá ń fúnni ní ohun tó ga some of you will open your bag, you'll be searching. ọ̀pọ̀lọpọ̀ yín yóò wá sí àpamọ́ rẹ̀ yóò máa You see 1,000, you pass. orí ẹgbẹ̀rún You see 500, you pass. orí You see 200, you pass. ọgọ́rùn-ún méjì You see $50, you pass. You see $100, you pass. orí ọgọ́rùn-ún dọ́là òwúrẹ́ kọjá You now pick 10 naira. ó wá mú náírà mẹ́wàá Say, I'm giving to ó God. ní mò ń fi eléyìí fún Ọlọ́run Thank God for giving to mo God. dúpẹ́ lọ́wọ́ rẹ pé o fi fún Ọlọ́run Tell your neighbor, sọ fún ẹni tó wà ní gbọ́dọ̀ rẹ whatever a man soweth, ohun kó tí ènìyàn bá gbìn he shall reap. òun ni yóò gbà á He that sow 10 naira ẹni tó fi náírà mẹ́wàá shall reap 10 naira. yóò gbà náírà mẹ́wàá God is not a lotto man. Ọlọ́run kì í ṣe náà tí ń ta lóto o. God is not a binton or bintin or whatever you call it. Ọlọ́run kì í ṣe onítẹ́tẹ́ He said, give and it shall be given unto ó you. ní fífún ni a sì fi fún ọ Shaking together, òṣùwọ̀n tó dára pressed down, èyí tí a tẹ̀ mọ́lẹ̀ running over, àti àmì pọ̀ shaking together. tí a mi pọ̀ Shall men give to your ó bosom? ní àwọn ẹ̀ ó fi fún ọ ẹ̀ He said, that gives sparingly ó ní ẹnikẹ́ni tó bá fi fún ni kíún shall reap sparingly. òun ni a ó fi fún ni He kíún that gives ẹni bountifully tó fi fún ni púpọ̀ shall reap bountifully. òun ni yóò kéré púpọ̀ So I will give you time wọ́n fún ọ ní àkókò till February 15. títí wá di oṣù karùn-ún ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún When did I call it? ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù karùn-ún oṣù Say it kejì. again. ọjọ́ karùn-ún oṣù kẹẹ̀ẹ́dógún oṣù Say it kejì. again. After February 15, lẹ́yìn ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kejì yìí war against poverty will start. ìjà pẹ̀lú òṣì yóò wá bẹ̀rẹ̀ It's not prayer. kì í ṣe àdúrà It's not in the name of kì í ṣe ní Jesus. orúkọ Jésù Poverty, ẹ̀wọ́ òṣì die. kú No, you are wasting your rárá time. òun fi àkókò rẹ̀ ṣòfò You ni deal with poverty. a ó bá òṣì wí Some of you are wearing all this kind of shoe. We don't dare finish come church. ọ̀pọ̀lọpọ̀ yín tó máa ń wọ àwọn bàtà tó ti ya tán ìwá sínú ilé ìjọsìn February 15. ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kejì If you don't have shoe tí o kò bá ní bàtà that is clean to wear, èyí tí ó dára láti wọ̀ buy rubber plate slippers ra slippers rọ́bà that is neat. èyí tí ó dára Wear it. wọ̀ It look neat and good. ó dára lójú ó sì ṣe ń wò Don't wear shoe that the head is up. má ṣe wá wọ bàtà náà tí orí rẹ̀ ti gbé sókè And then it's bent. ó sì tìtì wá tẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan It's a sign of poverty. ó jẹ́ àmì tí òṣì Shout hallelujah. ẹ̀yin Olúwa Don't carry bag that have no zip. má ṣe wá gbé àpamọ́ tí kò ní tí ò ní ẹnu tí a fi ń padé Buy a small purse. ra pọ́ọ̀sì kékeré Neat and good. èyí tí ó dára tó sì rẹwà You are fighting against poverty. ó bá òṣì jà All these young men. gbogbo ẹ̀yin ọ̀dọ́mọkùnrin wọ̀nyí If you ask them to remove their shirt, tó bá ní kán bọ́ aṣọ wọn
remove their shoe, tó bá ní kó bọ́ bàtà wọn. and you see their singlet and their socks. tó bá sì wá rí àwọ̀tẹ́lẹ̀ wọn àti àwọ̀tẹ́sẹ̀ wọn. You know that poverty is alive. ó wàá mọ̀ pé òṣì wà láàyè. Shout hallelujah. ẹ̀yin olúwa. So you have to fight against poverty. a ní láti bá òṣì yìí jà. You have to look good. a ní láti rí gbòǹgbò lójú. Then the greatest of it all, èyí tó ga jùlọ rẹ̀. that will make what God said to manifest, èyí tí ó mú kí ohun tí Ọlọ́run sọ kó fara hàn. is love. ó jẹ́ ìfẹ́. Say love. sọ pé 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 ìfẹ́. One more time. sọ pé ìfẹ́. When you show love, nígbà tí wàá fi ìfẹ́ hàn. love is great. ìfẹ́ dà. The power of love. agbára ìfẹ́. That's what I want to talk about. òun ni ọ̀nà tí a fẹ́ sọ nípa rẹ̀. Love is great. ìfẹ́ ga. The power of love is awesome. agbára ìfẹ́ dára. It's the greatest. òun ló dára jùlọ. It never fails. kò kùnà rí. It never disappoints. kò dánilẹ̀ rí. But what happened to us ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ sí wa. is that we don't show love òun ni pé a kì í fi ìfẹ́ hàn. to ourselves, sí ara wa. to God, àti sí Ọlọ́run. to ourselves, àti sí ara wa. to our neighbor. sí aládùúgbò wa. Deuteronomy 30 verse 6. ìwé Deuteronomy orí 30 ẹsẹ̀ 6. Deuteronomy 30 verse 6. ìwé Deuteronomy orí 30 ẹsẹ̀ 6. In that I command thee this day to love the Lord thy God, to walk in his way and to keep his commandment. Deuteronomy 36, I'm reading 16. 36. ìwé Deuteronomy orí 30 ẹsẹ̀ 6. I want you to open it. ó fẹ́ kí ẹ ṣí. And the Lord thy God will circumcise thy heart, the heart of thy seed, to love the Lord thy God with all thy heart, and with all thy soul, that thou mayest live. God will work on your heart Ọlọ́run yóò ṣiṣẹ́ lórí ọkàn rẹ. so that you love God tó bá lè fẹ́ràn Ọlọ́run. with all your heart, àti pẹ̀lú gbogbo ọkàn rẹ. with all your soul, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ. that you may live. kí ìwọ kí ó lè yè. Love is the greatest. ìfẹ́ ni ó ga jùlọ. This year, ní ọdún yìí. mysterious good news coming your way. ìròyìn àti tó ń bọ̀ wá sí ojú ọ̀nà rẹ. First of all, ní àkọ́kọ́. love that God. fẹ́ràn Ọlọ́run náà. Love that God above everything, fẹ́ràn Ọlọ́run yìí ju gbogbo ohun lọ. with all your heart, pẹ̀lú gbogbo ọkàn rẹ. with all your soul, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ. that you may live. kí ìwọ kí ó lè yè. Love is the greatest. ìfẹ́ ni ó ga jùlọ. God loves you, Ọlọ́run fẹ́ràn rẹ. for God so loved the world, nítorí pé Ọlọ́run fẹ́ràn ayé tó bẹ́ẹ̀ gẹ́rẹ́. that he gave his only begotten ó sì Son, fi ọmọ bíbí rẹ̀ ní fún ọtọ́ sí. that whosoever bẹ́ẹ̀ ni ẹni tó bá gbà á gbọ́. liveth in him ló sì gbé nínú rẹ̀. shall not die. yóò kú. but have everlasting life. ṣùgbọ́n kí yóò ní ìyà ìnípẹ̀kun. Love God. fẹ́ràn Ọlọ́run. Deuteronomy 30 verse 16. ìwé Deuteronomy orí 30 kan náà. Let's see the reason why they say you should love God. jẹ́ ká wèrè tó fi ní ká fẹ́ràn Ọlọ́run. In that I command thee this day to love the Lord thy God, to walk in his ways, and to keep his commandment, and his statutes, and his judgment, that ye may live and multiply, and the Lord thy God shall bless thee in the land whither thou goest to possess. When we talk about love, nígbà tí a bá sọ nípa ìfẹ́. loving God, fífẹ́ràn Ọlọ́run. loving God, fífẹ́ràn Ọlọ́run. loving God. fífẹ́ràn Ọlọ́run. When you love God, nígbà tí a bá fẹ́ràn Ọlọ́run. you walk in his way. ó rìn ní ọ̀nà rẹ̀. I think you do what God loves. ó tilẹ̀ ṣe ohun náà tí Ọlọ́run fẹ́ràn. When you love God, nígbà tí a bá fẹ́ràn Ọlọ́run. how do you know? báwo ni ó ti mọ̀. You keep his ó commandment. pa òfin rẹ̀ mọ́. When you love God, nígbà tí a bá fẹ́ràn Ọlọ́run. you keep his status. ó pa àṣẹ rẹ̀ mọ́. His status means his word is law. yóò jẹ́ ìfẹ́. You keep his judgment. ó pa ìdájọ́ rẹ̀ mọ́. That's how we know you love God. báyìí ni a ti mọ̀ pé o fẹ́ràn Ọlọ́run. All these things they call agape love. gbogbo èyí tí a ń pè ní àgápé lọ ìfẹ́ yìí. I pity you. àánú rẹ̀ ṣe mí. There's nothing like agape love. kò sí ohun tí a ń pè ní ìfẹ́ pípé.
sókè. When you say I love God and you are not obeying God's commandment, Nígbà tó sọ pé o fẹ́ràn Ọlọ́run tí o kò sì máa gbọ́ràn sí àṣẹ rẹ̀. you don't love Him. O kò fẹ́ràn rẹ̀. When you say you love God Nígbà tó sọ pé o fẹ́ràn Ọlọ́run. and you don't do what God O kò says, sì máa ṣe ohun tí Ọlọ́run sọ. you don't love O Him. kò fẹ́ràn rẹ̀. When you say you love Nígbà God, tó sọ pé o fẹ́ràn Ọlọ́run. you don't walk in the way of O kò God. máa rìn ní ọ̀nà ti Ọlọ́run. You are walking another O sì way. ní ọ̀nà mìíràn. You don't love O fẹ́ràn God. Ọlọ́run. That's why Pentecostal church is dying. Ìdí nìyí ìjọ tí ń kú lóde òní. That's why Pentecostal church now is now become witchcraft center. Ìdí nìyí tí ó fi jẹ́ pé ìjọ tí wá di ìjọ ti àwọn àjẹ́ lónìí. Preaching agape love, grace is becoming occultism. À ń sọ nípa ti ìfúnpé torí ọ̀fẹ́ ó ti wá di ti ìmúniwọ́nú ẹgbẹ́ Why? èrèdí. Because they say they love God. Olùkọ́ sọ fún fẹ́ràn Ọlọ́run. They're the one that preach Àwọn God. ẹni náà tó ń wàásù They're the one that preach Àwọn love, ẹni tó ń wàásù ìfẹ́. agape love, Ìfẹ́ pípé grace love, orí ọ̀fẹ́. excellent grace love, Orí ọ̀fẹ́ tó ga jùlọ nínú ìfẹ́. abundant grace love. Orí ọ̀fẹ́ kíkún nínú ìfẹ́. But when you enter their midst, Ṣùgbọ́n nígbà tí bá gbọ́ àárín wọn, you see a girl that wear pants to church. ó wàá rí ọmọbìnrin tó wọ àwọ̀tẹ́lẹ̀ wá sílé ìjọsìn. Is he walking in the way of Ṣé God? ó rìn ní ọ̀nà ti Ọlọ́run? Is he obeying the statute of Ṣé God? ó ń tẹ̀lé ìlànà ti Ọlọ́run? You don't love O kò God. fẹ́ràn Ọlọ́run. Say God is love. Ó ní Ọlọ́run ní ìfẹ́. He that loveth not God knoweth not him. Ẹni tí ó kò fẹ́ràn Ọlọ́run kò tilẹ̀ mọ̀. You say you love Ó God ní o fẹ́ràn Ọlọ́run. and you are committing adultery. O sì wá ń dẹ́ṣẹ̀ àgbèrè. You don't love O kò God. fẹ́ràn Ọlọ́run. Because if you love God, Nítorí pé o bá fẹ́ràn you obey Ọlọ́run, his commandment. o pàṣẹ àṣẹ rẹ̀ mọ́. Thou shalt not commit adultery. Ìwọ kò gbúdọ̀ ṣe panṣágà. You say you love Ó God ní o fẹ́ràn Ọlọ́run. and you are defiling another man's child. Bẹ́ẹ̀ ni o sì wá ń ba ọmọ ọkùnrin ẹlòmíràn jẹ́. Committing fornication Ó ń ṣe àgbèrè in the name of love. ní orúkọ ìfẹ́. That is not love. Eléyìí kì í ṣe ìfẹ́. That is lust. Eléyìí jẹ́ ìsọnù. You say you love Ó God ní o fẹ́ràn Ọlọ́run. and you are lying. Ó sì ń purọ́. You are lying. Ó ń purọ́. You are lying. Ó ń purọ́. You don't love O kò God. fẹ́ràn Ọlọ́run. Many of you say I love God. Ọ̀pọ̀lọpọ̀ ní sọ pé mo fẹ́ràn Ọlọ́run. Then come and work for God. Wá ṣiṣẹ́ fún Ọlọ́run. Because of hearing and saying you don't want to work for God. Nítorí ẹ̀gbà ọrùn àti ti etí o kò fẹ́ ṣiṣẹ́ fún Ọlọ́run. Because you love those things more than God. Nítorí pé o fẹ́ràn nǹkan wọ̀nyí ju Ọlọ́run lọ. You love the world more than O God. fẹ́ràn ayé ju Ọlọ́run lọ. And God said love not the world. Ọlọ́run sì sọ pé má ṣe fẹ́ràn ayé. Many of you can become great prophet, great pastor, great counselor, Ọ̀pọ̀lọpọ̀ yín ló lè jẹ́ wòlíì ńlá, olùṣọ́àgùtàn ńlá. wonderful usher, wonderful singer. O lè jẹ́ akọrin tó dára àti aṣọ́nà tó dára. But you sat down there. Ṣùgbọ́n o jókòó kalẹ̀ níbẹ̀. You know what? Ọmọ èrèdí. Because you don't want God to touch your life. Nítorí pé o kò fẹ́ kí Ọlọ́run kó fọwọ́ tọ́ ayé rẹ. You love the world more than O God. fẹ́ ayé ju Ọlọ́run lọ. Today Christianity, they don't rebuke again. Lọ́jọ́ ní òde kìrìsìtẹ́nì òde òní wọn kì í bá ní wímọ̀. Pastor don't rebuke members. Àwọn olùṣọ́àgùtàn tiẹ̀ kì í bá ọmọ ìjọ wímọ̀. Pastor don't correct members. Àwọn ọmọ ìjọ kì í darí àwọn ìjọ sí ibi tó dára. If you rebuke a worker now, you say I'm not working again. Tó bá bá òṣìṣẹ́ wí nísinsìnyí yóò sọ pé òun ò ṣiṣẹ́ mọ́. I don't like the way pastor talk to me. N kò fẹ́ràn bí olùṣọ́àgùtàn ṣe bá mi sọ̀rọ̀. Do you know that thing pastor just said Ǹjẹ́ o mọ̀ pé ohun tí olùṣọ́àgùtàn ṣẹ̀ṣẹ̀ sọ ni before the congregation? níwájú ìjọ? Pastor want to call me secretly. Ó yẹ kí olùṣọ́àgùtàn pè mí sí ìkọ̀kọ̀. You didn't read your Bible very O well. kò ka Bíbélì rẹ dáradára. This is not office. Eléyìí kì í ṣe ilé iṣẹ́. This is school of heaven Eléyìí jẹ́ ilé ìwé ti ọ̀run. where you are taught Níbi tí a ti ń kọ́ ọ how to love God. bí a ti ń fẹ́ràn Ọlọ́run. Where you are taught Níbi tí a ti kọ́ ọ how to walk in his way. láti máa rìn ní ọ̀nà rẹ̀. Where you are taught Níbi tí a ti kọ́ ọ how to do his statutes láti and máa judgment. ṣe ìlànà rẹ̀ Because you love him. nítorí pé o fẹ́ràn rẹ̀. So if a pastor cannot rebuke Tí you, olùṣọ́àgùtàn ò bá lè bá ọ wí. that's the problem of our nation now. Èyí ni ìṣòro orílẹ̀-èdè wa nísinsìnyí. All these governors, senators, you see, they go to church. Gbogbo àwọn sẹ́nítọ̀ àti àwọn gómìnà wọ́n lọ sílé ìjọsìn. They are going to do Thanksgiving. Wọ́n máa lọ láti lọ ṣe ìdúpẹ́. A country and a state where no pastor can correct a governor is lost. Orílẹ̀-èdè àti ìpínlẹ̀ tí olùṣọ́àgùtàn ò I'm lè bá telling you. gómìnà wí ó ti sọnù. When pastors Níbi tí àwọn cannot olùṣọ́àgùtàn call governor to correction, tí ò lè pe àwọn gómìnà sí láti bá that wọn nation wí. is lost. Orílẹ̀-èdè náà ti sọnù. It's lost. Ó ti sọnù. When governor cannot come to church and pastor say, my son is the Lord, see me in the office. When he come to church, he's my son. Nígbà tí ibi tí gómìnà lè wá sílé ìjọsìn kí olùṣọ́àgùtàn sì pé gbá mi ní ilé yàrá mi. If I pastor cannot call him to order Nígbà tí èmi olùṣọ́àgùtàn ò bá lè wá pè láti and say, bá wí. walk
in the way of God. pé láti máa rìn ní ọ̀nà ti Ọlọ́run. Do you think corruption can kill corruption? ǹjẹ́ o rò bóyá ìwà ìdíbàjẹ́ lè pa ìwà ìdíbàjẹ́? He said, devil cannot cast out devil. ó ní èṣù ò lè lé èṣù jáde. When vice president attended church, igbákejì ààrẹ ó ń lọ sílé ìjọsìn. and the overseer of that church cannot call president to order. bẹ́ẹ̀ ni alákòóso àgbà ilé ìjọsìn náà sì wá lè pe igbákejì ààrẹ sí He's not a ìlànà. pastor. He's not a pastor. He's a businessman. kì í ṣe olùṣọ́ àgùntàn bí kò ṣe olókoòwò. That's why our country is suffering, èrèdí ìtọ́jú pẹ̀ síwájú láti máa jìyà. because we're not walking the way of God. nítorí pé a kò máa rìn ní ọ̀nà ti Ọlọ́run. We're not walking the statute of God. a kò máa rìn ní ìlànà ti Ọlọ́run. We're not walking the law of God. a kò máa rìn nínú òfin Ọlọ́run. When a pastor cannot call senator to order, nígbà tí olùṣọ́ àgùntàn bá lè pín sẹ́nítọ̀ sí ọ̀nà tí ó tọ́. it's a lamentation of a ó lamentation. jẹ́ ẹkún lórí ẹkún. Do you know why? ǹjẹ́ ọmọ èrèdí náà? Because of money. nítorí owó. Because of money. nítorí owó. Because of money. nítorí owó. We can't rebuke. o kò lè bá ni wí. We can't correct. a kò lè dání. The Bible says, love, rejoice not in iniquity. Bíbélì sọ pé ìfẹ́ kì í máa ń yọ̀ nínú ẹ̀ṣẹ̀. 1 Corinthians 13. ìwé Kọ́ríńtì kìíní orí What does it ọgbọ̀n. mean iniquity? kí ni a túmọ̀ sí ìwà ìdíbàjẹ́? Love ìfẹ́. and corruption are not partners. ìfẹ́ àti ìwà ìdíbàjẹ́ wọn kì í ṣe ẹgbẹ́. Love and corruption ìfẹ́ àti ìwà ìdíbàjẹ́. cannot work on the same way. wọn kò lè rìn ní ojú On ọ̀nà the kan same náà. line. wọn kò lè rìn lójú ìlànà kan náà. It's impossible. ó jẹ́ ọ̀nà tí kò ṣeé ṣe. When you have law, nígbà tó bá ní ìfẹ́, you walk in truth. ó rìn nínú òtítọ́. You walk in righteousness. ó rìn nínú òdodo. You obey God's commandment. ó wá gbọ́ràn sí àṣẹ ti Ọlọ́run. Thou shalt not steal. ìwọ kò gbúdọ̀ jalè. Thou shalt not bear false witness. ìwọ kò gbúdọ̀ jẹ́rìí èké. Thou shalt not have any other God before me. o kò gbúdọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú mi. But today, ṣùgbọ́n lónìí we have plenty gods. a ní ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run. Plenty gods. a ní ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run. I was just praying in my little strength. mo kàn ń gbàdúrà nínú okun kékeré mi. And God was talking about some member of the church. nítorí pé Ọlọ́run wa ń bá mi sọ̀rọ̀ nípa àwọn ọmọ ìjọ kan. He said, look at that one. ó ní máa wo ilé nì. He has something he's worshiping in his ó room. ní òun náà tí ó ń sìn nínú yàrá rẹ̀. I said, God, well, you are the one that can change them. mo ní Olúwa ìwọ náà ni ó lè yí wọn padà. You say you love God, ó ní o fẹ́ràn Ọlọ́run. and you are saying Christian and Muslim are the same. ó sì wá sọ pé kìrìsìtẹ́nì àti mùsùlùmí ọ̀kan náà ni wọ́n. You are lost. ó ti sọnù. You don't know who you are serving. o kò mọ ẹ náà tí ó ń sìn. Christian and Muslim have no parallel line. kìrìsìtẹ́nì àti mùsùlùmí wọn kò ní ọ̀nà kan náà tó papọ̀. You want to be a Muslim? Be a tó bá Muslim. fẹ́ jẹ́ mùsùlùmí jẹ́ mùsùlùmí. Do well. ṣe dáradára. Obey what's in Quran. gbé ọ̀ràn sí o náà tí ó wà nínú kùránì rẹ. Do it. ṣe Do it. ṣe. There's nothing that is in the Bible that's not in the Quran. kò sí ohun tó wà nínú bíbélì tí yóò sí nínú kùránì. It's even added. àti ẹ̀ tún fi kún un. Do it. ṣe. If God wants to save you, tí Ọlọ́run bá fẹ́ gbà ọ́ He will save you. yóò gbà ọ́. You want to be a Christian? tó bá fẹ́ jẹ́ kìrìsìtẹ́nì Be a good Christian. jẹ́ kìrìsìtẹ́nì tó dára. Christian is not religious people. kìrìsìtẹ́nì kì í ṣe àwọn ẹlẹ́sìn. It's a way of life of ó God. jẹ́ ọ̀nà ayé. It's walking the way of God. ó jẹ́ onírìn nínú ọ̀nà ti Ọlọ́run. But today, ṣùgbọ́n lónìí you will come to church. ó wá sílé ìjọsìn. You go to mosques. ó lọ sílé. Say, we're serving the same God. wàá sọ pé à ń sin Ọlọ́run kan náà. I hear you. mo gbọ́. You come to church. ó wá sílé ìjọsìn. You go to Alpha. ó lọ sí ọ̀dọ̀ àfáà. Say, we're serving the same ó ní à God. ń sin Ọlọ́run kan Only we náà. are approaching God different way. akàn tilẹ̀ ń lọ sọ́dọ̀ Ọlọ́run lọ́nà You come to mìíràn. church. ó wá sílé ìjọsìn. You go to Abalis. ó lọ sílé babaláwo. You come to church. ó wá sílé ìjọsìn. You go to Ogboni. ó lọ sílé ògbóni. You go to Amo. ó lọ sí ọ̀dọ̀ àwọn You go to mọ̀. Ekanka. ó lọ sọ́dọ̀ àwọn ìkànkà. You go to ó Abalis. lọ sọ́dọ̀ babaláwo. You say you are serving the ó same ní God. wọ́n ń ṣe Ọlọ́run kan náà. You see, if somebody deceive you, it is 50% of life. tí ẹnìkan bá wá ń tàn ọ́ jẹ ó jẹ́ àádọ́ta ní àárín If you ọgọ́rùn-ún. deceive yourself, ṣùgbọ́n tí ìwọ bá tan ara it's rẹ total jẹ loss of ó life. jẹ́ sísọnù pátá. This is the truth. èyí ni òtítọ́ náà. We are not serving the same a God. kò máa sin Ọlọ́run kan náà. They know the God they are serving. wọ́n mọ Ọlọ́run tí àwọn ń sìn. Walk in His way if you love Him. máa rìn nínú ọ̀nà rẹ̀ tí o bá fẹ́ràn rẹ̀. Obey His commandment if you máa love Him. gbọ́ràn sí àṣẹ rẹ̀ tí o bá fẹ́ràn rẹ̀. Obey His statute if you máa love Him. gbọ́ràn sí ìlànà rẹ̀ tí o bá fẹ́ràn rẹ̀. You really love God.
ṣé ìwọ tilẹ̀ fẹ́ràn Ọlọ́run nítòótọ́ That's bí? the question for you today. Èyí ni ìbéèrè fún ọ lónìí. Because I'm going to talk about love next week also. Nítorí pé wọ́n sọ nípa ìfẹ́ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. But do you really love Ṣé God? ìwọ tilẹ̀ fẹ́ràn Ọlọ́run tí ó ní òtítọ́ Do you bí? love God above all? Ṣé ìwọ fẹ́ràn Ọlọ́run ju ohun gbogbo lọ? Do you love God with all your heart? Ṣé ìwọ fẹ́ràn Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ? If you are truly born again, you have Jesus. Ṣé o bá jẹ́ àtúbí nítòótọ́ o ní Jésù? And you truly love God. O sì fẹ́ràn Ọlọ́run nítòótọ́. You obey His word. O gbọ́ràn sí àṣẹ rẹ̀. Today we don't obey the word of Òní God. àkè ń gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. We create our own law. A máa ń fi òfin tiwa sílẹ̀. Pastor will create their own law. Àwọn olùṣọ́ àgùntàn yóò fi òfin ara wọn sílẹ̀. Overseer will create their own law. Alákòóso àgbà yóò dá òfin tirẹ̀ ṣe. We create church dogma. A ó wá ṣe ti ìlànà ti ìjọ. We leave the word of God. A ó fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀. Let me tell you one. Jẹ́ kí n sọ nǹkan fún ọ. You want to live? Ṣé o fẹ́ yè? You want to make heaven? O fẹ́ dé ọ̀run? You want to prosper? O fẹ́ lu àlùyọ? You want God to heal you? O fẹ́ kí Ọlọ́run kó wò ọ́ sàn? You want God to protect you? O fẹ́ kí Ọlọ́run kó dáàbò bò ọ́? You want God to visit you? O fẹ́ kí Ọlọ́run kó bẹ̀ ọ́ wò? You want God to talk to you? O fẹ́ kí Ọlọ́run kó bá ọ sọ̀rọ̀? You want God to walk with you? O fẹ́ kí Ọlọ́run kó bá ọ See, rìn? many people don't believe God talk to people. Ọ̀pọ̀lọpọ̀ ní òtí ẹ̀ nígbà pé Ọlọ́run ń bá ènìyàn sọ̀rọ̀. Many people don't believe God walk with people. Ọ̀pọ̀lọpọ̀ ní òtí nígbà pé Ọlọ́run ń bá ènìyàn rìn. You know why? Ǹjẹ́ ọmọ èrèdí náà? Because you don't obey Him. Nítorí pé o kò máa gbọ́ràn sí i. If you obey Him, Tí o bá gbọ́ràn sí i, He will talk to you. yóò bá ọ sọ̀rọ̀. He will walk with you. Yóò bá ọ rìn. He will show you great things. Yóò fi ohun ńlá hàn ọ́. He will bless you. Yóò bùkún fún ọ. The blessing of the Lord make rich. Ìbùkún Ọlọ́run ni ó mú ní ńlá. You see, when God bless you, Nígbà tí Ọlọ́run bá bùkún fún ọ, no wish can collect kò it. sí àjẹ́ tó lè gbà á. Because they are not the one that give you. Nítorí pé kì í ṣe àwọn ni ó fi fún ọ. Because God protects what He gives. Nítorí pé Ọlọ́run máa ń dáàbò bo náà tó bá fi fún mi. If God give you a car, Tí Ọlọ́run bá fún ọ ní ọkọ̀ armed ayọ́kẹ́lẹ́, robber cannot see it. àwọn adigunjalè ò lè rí. If God build a house for Tí you, Ọlọ́run bá kọ́ ilé fún ọ, nothing can kò destroy it. sí ohunkóhun tó lè parun. If God make you a billionaire, Tí Ọlọ́run bá sọ ọ́ di bílíọ̀níà, flow it, tí ó máa ná, flow it, máa ná, flow it. máa ná, Buy a good car, ra ọkọ̀ tó dára, buy a good house, máa ra ilé tó dára, buy how many car you want to buy. ra iye ọkọ̀ tó bá wù ọ́ láti rà, Roll in convoy. máa wá lọ nínú àgbájọpọ̀ ọkọ̀. So buy power machine bike. Máa Let two be in your front. kó wá ra máṣíìnì ńláńlá dẹ̀ndẹ̀ndẹ̀ndẹ̀ Be a governor of yourself. di gómìnà ara rẹ. Shout hallelujah. Ẹ̀yin Olúwa, Especially when you are going to your village. pàápàá jùlọ tó bá ń lọ sínú abúlé rẹ. I remember one of my friends were going to their village. Mo rántí ọ̀rẹ́ mi kan á lọ sí abúlé We wọn. were going with 5 cars. À ń lọ pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ And márùn-ún. then we get to the gate. I said, this is your village. Nígbà tí a wá dé ẹnu ọ̀nà wọn, mo sọ pé èyí He said yes. Ó ní bẹ́ẹ̀ ni. I said, put on the flashlight. Mo ní wá fi iná ilẹ̀ tó ń ṣẹ́jú sílẹ̀. All the 5 cars. Sọ gbogbo ti ọkọ̀ We put on the márùn-ún. flashlight. Ó yá tàn sílẹ̀. Bim, Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní tàn, ó bẹ̀rẹ̀ sí ní tàn. we have come. A ti dé, We have come. a ti dé, We have arrived. a ti dé o. We have come. A ti dé, We have arrived. a ti dé, We have come. a ti dé, We have arrived. a ti dé. We enter the village. I said, don't rush. Just be A going small, wọnú abúlé small. náà, mo ní má ṣe sáré, wá sí lọ jẹ́jẹ́. Children started running after us. Àwọn ọmọdé bẹ̀rẹ̀ sí ní sáré tẹ̀lé wa lẹ́yìn. When we get to the gate of the house, Nígbà tá a dé ẹnu ọ̀nà ilé I wọn, said, don't come out like mo ní má that. ṣe jáde bẹ́ẹ̀. Ask your driver to open the door Sọ fún awakọ̀ rẹ kó ṣí ilẹ̀kùn. and bring out one leg. Kọ́kọ́ gbé ẹsẹ̀ kan jáde. Let them see the shoe Jẹ́ kán- Jesus bought for you. Jẹ́ kán rí bàtà tí Jésù ń rà fún ọ. I said, sister, Mo ní arábìnrin, when you bring out the leg, then bring out the bag. nígbà tí o bá tún wá gbé ẹsẹ̀ rẹ jáde, Let gbé the witches àpamọ́ and jáde. wizards see the bag Jesus Jẹ́ bought kí for oṣó you. àti àjẹ́ kan rí àpamọ́ tí o gbé jáde. Then when you come out, Nígbà tí o bá wá jáde, come out with one leg. jáde pẹ̀lú ẹsẹ̀ kan. Bring out the second leg in style Gbé ẹsẹ̀ kejì jáde pẹ̀lú akọ. and stand tall. Kí o sì wá dúró ga. And I told you about that. Do you Baba the guy like this? Wọ́n á sọ fún arákùnrin náà pé kó gbé agbádá rẹ̀ sókè. Rearrange your car. Tú fìlà rẹ̀ gẹ̀. Then when you are going in, don't rush, just be going in. Nígbà tí o bá wá ń wọlé lọ, má ṣe sáré, wọ́n á máa lọ jẹ́jẹ́. Oh, it was wonderful. Ó jẹ́ ohun tó rẹwà. Because Jesus blessed the brother. Nítorí pé Ọlọ́run bùkún fún Jésù ń bùkún fún arákùnrin náà. We entered the house. A wọnú ilé. What God give, God will protect. Ohun tí Ọlọ́run fi fún ni yóò dáàbò bò. We pray A gbàdúrà, and we slept. a sì sùn. The next morning, Ní àárọ̀ ọjọ́ kejì, when we wake up, nígbà tá a jí lówùúrọ̀, the powerful ability that control the whole village aláwo tí ó wá ń darí gbogbo abúlé náà, was at the gate of the ó wá house. wà lẹ́nu ọ̀nà ilé náà. He said, oh, you my Ó people. ní ẹ̀yin ènìyàn mi. One man of God they started here last night. Ìránṣẹ́ Ọlọ́run kan wọ̀ yín wá ní àṣálẹ́ àná.
And as he enter, bó sì ti wọ̀ yín wá except you go out of this place, àyàfi tó wá fi ibi yìí sílẹ̀ nothing can work. kò sí ohun tó lè ṣiṣẹ́ Because all the demons nítorí gbogbo àwọn ẹ̀mí and òkùnkùn all the witches àti gbogbo àwọn àjẹ́ and all the water spirits àti gbogbo àwọn ẹ̀mí omi and all the oracle of the idol, àti gbogbo àwọn ojúbọ ti òrìṣà they've left the village. gbogbo wọn ti fi abúlé I sílẹ̀ say, except that man go, àyàfi tí ọkùnrin ní bá lọ they are not coming back. wọn kò ní padà wá Here you are afraid. ní ìlò wà tí ìwọ ẹ̀rù ń bà They will ọ́ come and steal your car. wọ́n wàá jí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ Fear will kill a sinner. ẹ̀rù yóò pa ẹlẹ́ṣẹ̀ Fear will kill a man that doesn't love God. ẹ̀rù yóò pa ọkùnrin náà tí kò fẹ́ràn Ọlọ́run I want to tell you, the faith ministry. mo fẹ́ sọ fún ọ nínú ìjọ ìràpadà tí God náà said it's your year of mysterious good news. Ọlọ́run sọ pé èyí jẹ́ ọdún ìròyìn àdìtú rẹ He has never told me something that has never happened. kò tí wàá sọ nǹkan fún mi tí ò ṣẹlẹ̀ rí He told me last year is a year of abundance, ó sọ double fún mi portion. ní ọdún tí ó kọjá pé ayọ̀ ọdún ọ̀pọ̀lọpọ̀ ni Do you know how many members of the Joshua family that bought house last ǹjẹ́ year? ọmọ ìjọ ìràpadà tí iná tó ra ilé ní ọdún tó kọjá If I begin to share testimony of last year with you, ní jẹ́rìí ọdún tó kọjá pẹ̀lú rẹ somebody call me. ẹnìkan pé He olùṣọ́àgùtàn said, this is the best year in my life. ó ní èyí ni ọdún tó dára jùlọ fún ayé mi I said, don't let them hear it from your mouth mo ní má outside. jẹ́ kán gbọ́ lẹ́nu rẹ ní ọ̀tá This year, ọdún yìí mysterious good news ìròyìn àdìtú tó dára will knock your door. yóò wá kànlẹ̀kùn rẹ You are declaring fasting. à ń kéde àwẹ̀ Some of you will just do hunger strike. ọ̀pọ̀lọpọ̀ yín ni ó kàn ṣáà fi para rẹ̀ Some of you lásán will just do religious strike. ọ̀pọ̀lọpọ̀ yín ni ó wá gba àwẹ̀ tí ẹ̀sìn Some of you will just do church fast. ọ̀pọ̀lọpọ̀ ni yóò ṣe àwẹ̀ tí ìjọ You are fasting. ó ń gba àwẹ̀ Some of you have started fasting. ọ̀pọ̀lọpọ̀ yín ti bẹ̀rẹ̀ sí ń gbàwẹ̀ You have started your hunger strike again. ó ti bẹ̀rẹ̀ àwẹ̀ Who told you you must fast in January? Where is it in the Bible? ta ló sọ fún ọ pé o ní láti gbàwẹ̀ ní oṣù kìíní Who told you you must fast in February? ta ló sọ fún ọ pé o ní láti gbàwẹ̀ ní oṣù kejì What is the reason of your fasting? kí ni èrèdí àwẹ̀ rẹ You have not even planned your life. o kò tilẹ̀ tí wàá ṣètò ayé rẹ Some pastors are already fasting. ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́àgùtàn ti ń gbàwẹ̀ Some workers báyìí are already fasting. ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ti ń gbàwẹ̀ Have you planned your life? ṣé o ti wá ṣètò ayé rẹ Have you meditated? Has God talked to you what you should do? ṣé o ti wá ṣe o ti àṣàyàn ṣé Ọlọ́run ti sọ fún ohun tí o ṣe Jesus said, I'll bet this one cannot go except by fasting and praying. wọ́n ní eléyìí kò lè lọ bí kò ṣe nípa ẹ̀wẹ̀ àti àdúrà Our church fast in December. àwọn ìjọ wa gbàwẹ̀ ní oṣù Oh, you member of Finger of Angels Chapel. yóò gbọ́ ẹ̀yin ọmọ ìjọ ti ìka ti àwọn áńgẹ́lì Our fasting is in February. I think you know. àgbẹ̀ wa bẹ̀ ní oṣù kejì mo rò báyẹn mọ̀ Some people asked me last year, Pastor, when are we going to fast? ọ̀pọ̀lọpọ̀ bí mi I lè said, God did lọ́dún not tell me to fast this year, so wọ́n I'm not Ọlọ́run ní kí fasting. n gbàwẹ̀ bẹ́ẹ̀ ni n kò gbàwẹ̀ And I'm not giving any church member fasting. bẹ́ẹ̀ ni n kò sì máa fún ọmọ ìjọ kan ní àwẹ̀ You're on your own. ọ wà ní àti ara rẹ̀ I want to ask you, mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ you are fasting. ò ń gbàwẹ̀ Do you love God? ṣé o fẹ́ràn Ọlọ́run Before you started fasting, kó tó bẹ̀rẹ̀ sí ń gbàwẹ̀ do you love God? ṣé o fẹ́ràn Ọlọ́run Before you started fasting, kó tó bẹ̀rẹ̀ sí ń gbàwẹ̀ check yourself. yẹ ara rẹ wò Check your concept. yẹ ọkàn rẹ wò Are you walking in His way? ṣé o ń rìn ní ọ̀nà rẹ̀ Before you started fasting, kó tó bẹ̀rẹ̀ sí ń gbàwẹ̀ check yourself. yẹ ara rẹ wò Check your life. yẹ ayé rẹ wò Are you obeying His ṣé o commandment? ń gbà ìrántí àṣẹ rẹ̀ The man that want to fast, ọkùnrin tó fẹ́ gbàwẹ̀ that slapped his wife. tó fẹ́ gbá ìyàwó rẹ̀ létí The man that want to fast, ọkùnrin tó fẹ́ gbàwẹ̀ that went out and buy rice and locked door and started eating it. tó wá lọ síta tó ra ìrẹsì tó wá tilẹ̀kùn tó bẹ̀rẹ̀ sí ní dá nìkan jẹ́ And and the wife and the children are hungry outside. bẹ́ẹ̀ ni ọmọ àti ìyàwó ebi ń pa wọ́n lóde He bought suya. ó ra súyà He locked the door. ó tilẹ̀kùn ó bẹ̀rẹ̀ sí ní sáré jẹ He said, I'm breaking the fast. ó ní mò ń jẹ́ àwẹ̀ mi Are you obeying God's commandment? ṣé ìwọ wá ń gbọ́ràn sí àṣẹ ti The Ọlọ́run man that want to fast, ọkùnrin tó fẹ́ gbàwẹ̀ are you obeying God's statute? ṣé o wá ń gbọ́ràn sí ìlànà ti Ọlọ́run The man that want to fast, ọkùnrin tó fẹ́ gbàwẹ̀ are you doing God's judgment? ṣé o ń ṣe ìdájọ́ ti Ọlọ́run You didn't do it. o kò ṣe é You didn't do it. o kò ṣe é You have forgotten. o ti gbàgbé Without holiness, láì sí ìwà mímọ́ no man kò sí ọkùnrin kan shall see God. tí ó rí Ọlọ́run Be ye holy. ṣé ìwọ jẹ́ mímọ́ For God is holy. nítorí pé Ọlọ́run jẹ́ mímọ́ What is holiness? kí ni ìwà mímọ́ Love. ìfẹ́ The greatest commandment. òfin tó ga jùlọ Love. ìfẹ́ ni So I charge you. mo gbà ọ́ níyànjú Love God fẹ́ràn Ọlọ́run with all your heart, pẹ̀lú gbogbo ọkàn rẹ with all your soul, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ with all your spirit. pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ
with all your life. pẹ̀lú gbogbo ayé rẹ̀. Let your neighbor know you love God jẹ́ kí àwọn tó wà ládùúgbò rẹ̀ mọ̀ pé o fẹ́ràn Ọlọ́run. by obeying the word of God. nípa títẹ̀lé àṣẹ ti Ọlọ́run. Love is practical. ìfẹ́ ó jẹ́ ilé tí a fi sí ìṣe. Love is not hidden. ìfẹ́ òfin kì í farasin. Love reveals in your action. ìfẹ́ máa ń farahàn nínú It reveals in your ó reaction. máa ń fi ara hàn nínú ìṣesí rẹ̀. Love is not passive. ìfẹ́ kì í ṣe náà tí ó Love is farasin. active. ìfẹ́ jẹ́ náà tí ó máa ń ṣiṣẹ́. Love is not hidden. ìfẹ́ kò mú sí ohun náà kì í ṣe ohun tó máa ń wà ní Love is open. ọ̀fẹ́ wà ní ojú tó. Love is not arrogant. ìfẹ́ kì í ṣe ẹni náà tí ó wá wọ̀. Love gives. ìfẹ́ máa ń fi fún ni. Love gives. ìfẹ́ máa ń fi fún ni. Gives. fi fún ni. Do you love God? ṣé ìwọ fẹ́ràn Ọlọ́run? How many of you want to love God this mélòó year? nínú yín ló fẹ́ fẹ́ràn Ọlọ́run ní ọdún yìí? With all your heart, pẹ̀lú gbogbo ọkàn rẹ, with all your soul, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ, with all your spirit. pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ. Then when you love God, nígbà tí wàá fẹ́ràn Ọlọ́run, obey His word. gbọ́ràn sí àṣẹ ọ̀rọ̀ rẹ̀. If you love God, tó bá fẹ́ràn Ọlọ́run, you obey His word. tó gbẹ́ràn sí àṣẹ rẹ̀, It will be easy for you to do your first fruit. yóò wá rọrùn fún ọ láti wá fi àkọ́so rẹ sílẹ̀. Don't need to struggle with you. Pay your time. Pay your o time. kò nílò láti wá máa làkàkà pẹ̀lú ẹ pé sàn ìdámẹ́wàá rẹ sàn You ìdámẹ́wàá know you rẹ. are doing it for God. o mọ̀ pé ó ń ṣe fún Ọlọ́run ni. Help your neighbor. Help your neighbor. kì í ṣe pé ká máa sọ fún ọ pé aládùúgbò rẹ lọ́rùn You don't need to lọ́wọ́. be forced a kò nílò láti fi ipá mú ọ. because you know I'm doing it for God. nítorí pé o mọ̀ pé mo ń ṣe fún Ọlọ́run ni. Because I love God. nítorí pé mo fẹ́ràn Ọlọ́run. You don't need to do things for God in the church o kò nílò láti ṣe nǹkan fún Ọlọ́run nínú ilé ìjọsìn. because you know you are doing it for nítorí pé o God. mọ̀ pé o ń ṣe fún Ọlọ́run ni. Work for God. ṣiṣẹ́ fún Ọlọ́run. We are going to make disciples. Join the disciples. a fẹ́ pè fún ti àwọn òṣìṣẹ́ dára fún Workers òṣìṣẹ́. in the church, you don't need to complain. ìwọ òṣìṣẹ́ ní ìjọ kò nílò láti máa ṣe àwáwí. No amount of money I give worker that can pay your salary and your life. kì í ṣe kò sí iye owó ọ̀yà tí mo lè fún àwọn òṣìṣẹ́ tó lè san But owó ayé God can rẹ̀. give you something that will settle your life. ṣùgbọ́n Ọlọ́run lè fún ọ ní nǹkan kan ilé tí yóò wá yanjú ọ̀rọ̀ ayé rẹ̀. Rise up on your feet. dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀. Leave the demon and the wishes aside. fi àwọn oṣó àti àjẹ́ sílẹ̀ sí apá kan. If you love God, kí o bá fẹ́ràn Ọlọ́run, God will protect you. Ọlọ́run yóò dáàbò bò ọ́. Just give you one testimony, then we start praying. wọ́n kàn fún ọ ní ẹ̀rí kan ní àwọn bẹ̀rẹ̀ sí ní gba àdúrà Because I love God. nítorí mo fẹ́ràn Ọlọ́run. That's why you see me preach boldly. èrèdí ni tó fi rí mi tí mo ń wàásù pẹ̀lú ìgboyà. The person I fear in my life is God. ẹnìkan ṣoṣo tí mo fẹ́ràn tí mo bẹ̀rù nínú ayé mi ni And the person Ọlọ́run. that make me to be dread ẹnìkan ṣoṣo tó máa ń mú mi ń gbọ̀n is God. òun ni Ọlọ́run. No man. kò sí ọkùnrin náà. That's why they call me pastor. èrèdí ni ta fi ń pè mí ní olùṣọ́ àgùntàn. If I preach finish, some of you will hate me and run away. tí mo bá wàásù tán ọ̀pọ̀lọpọ̀ yín yóò kórìíra mi yóò sì sá lọ. That's why I love village church more than city church. èrèdí ni mo fi fẹ́ràn ìjọ ti abúlé ju ìjọ ti tó Rebuke wà them, nínú. correct them, they will still come to church. You know why they love ó God. bá wọn wí ó bu wọn wọ́n sì padà sílé ìjọsìn nítorí wọ́n fẹ́ràn Ọlọ́run. But all these people with big jeep, big house, ṣùgbọ́n gbogbo àwọn ènìyàn wọ̀nyí big pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ńlá pẹ̀lú ilé ńlá. they love their money, not God. wọ́n fẹ́ràn owó wọn ju gan And they won't use their Ọlọ́run. money to correct pastor. wọ́n sì fẹ́ lo owó wọn láti máa fi darí olùṣọ́ àgùntàn. But there are people who have big car, big house, big money. They love God. àpọ̀lọpọ̀ ló sì wà ní ọkọ̀ ńlá tán ní ilé ńlá When síbẹ̀ you see wọ́n them fẹ́ràn come to Ọlọ́run. church, you don't even know them. Only God that know them. nígbà tí wàá rí wọn nílé ìjọsìn o kò ní tẹ̀ nímọ̀ wọn Ọlọ́run nìkan ṣoṣo ló mọ̀ wọn. But those other ones, ṣùgbọ́n àwọn mìíràn yìí they want to control everybody. wọ́n fẹ́ darí gbogbo ènìyàn. So they want to dictate what you preach. wọ́n tilẹ̀ wá fẹ́ ṣe àkóso náà tí ó wàásùn. But if you love God, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ràn Ọlọ́run. a lady came to my front. Listen very well. ọmọbìnrin kan wá síwájú mi tẹ́tí sí mi Say, dáradára. Pastor, pray for me. ó ní olùṣọ́ àgùntàn gbàdúrà fún mi. I said, that's my work. mo ní èyí ni iṣẹ́ mi. And I asked her a question. wọ́n á bi í léèrè ìbéèrè kan. She's a choir. ó jẹ́ akọrin. She's a worker. ó jẹ́ òṣìṣẹ́. I said, what do you really come to do? mo ní kí ni òun náà tí o wá láti ṣe gan. Say, Pastor, pray for. I said, wọ́n á ní olùṣọ́ that's àgùntàn. my work. I said, èyí ni Pastor, iṣẹ́ pray mi for you. gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. This visitation you come to do, what do you come to do? ìbẹ̀wò tí o wá ṣe yìí kí ni òun gan tí o wá láti wá ṣe. Say, just to pray for me. o ní láti gbàdúrà fún mi nìkan ni. And I need baptism of the Holy Ghost. mo sì fẹ́. I said, if you have faith, you will get it here. mo ní tó bá ní ìgbàgbọ́ ó rí Jesus has paid the price. Jésù ti san iye rẹ̀. But I now, Holy Ghost just said, Ẹ̀mí open wá sọ Acts pé- chapter 5. I open. mo wá sí i. Say, tell her to read. mo ní kó kà á. I say, read. mo ní kà á. He read verse 1. ó ka ẹsẹ̀ He kìíní. read verse 2. ó ka ẹsẹ̀ He kejì. read verse 3. ó ka ẹsẹ̀ When he kẹta. get to verse 4, nígbà tó dé ẹsẹ̀ he kẹrin. closed his mouth. ó wá pa inú rẹ̀ dé. She closed her mouth. ó pa inú rẹ̀ mọ́.
The next thing she will say, Pastor, I will confess now. ó wá ní olùṣọ́ àgùntàn ó jẹ́wọ́ báyìí. I said, free of charge, confess. mo wá ní láì gba oyekeye lórí rẹ̀ jẹ́wọ́. I said, my mission is to come and wash you. ṣé ìránṣẹ́ mi láti wá bẹ̀ ọ́ wò láti wò If ọ́. you are still with your friend. bóyá o ṣì wà pẹ̀lú ọ̀rẹ́ rẹ. I said, friend. mo ní ọ̀rẹ́ mi. Friend, I have a lot of friends. Say, no, not those mo ones. ní ọ̀rẹ́ púpọ̀. ó ní kì í I ṣe said, àwọn okay, you wọ̀nyí. will tell me the name of my ó friend. ní wọ́n Here wá now. sọ orúkọ ọ̀rẹ́ náà fún mi. Before this girl will call Jesus, kí ọgbọ́nbìnrin tó ti pé ó pe Jésù. it took us 45 ó minutes. fẹ́ẹ́ gbà wá ní ìwọ̀n When ogójì she finally ìṣẹ́jú ó lé called márùn-ún. Jesus, nígbà tí wàá pe Jésù ní she ìgbésí fell on the ground. ó wá ṣubú lulẹ̀. So when she stood up, nígbà tó dìde. I said, but you used to sing in the choir, Jesus. wọ́n á ní o máa ń kọ nínú ẹgbẹ́ akọrin Jésù. I said, you see that on Pastor? ó wá ní We, sọ̀rẹ́lẹ̀ olùṣọ́ we àgùntàn. sing it from our lips. a kàn máa ń kọ látòrí We don't lẹ́sẹ̀ sing wa ni. it from our a heart. kì í kọ láti inú ọkàn wa. I said, then who are you? wọ́n á ní ta ni ìwọ. I said, I'm an agent of Marine Kingdom. ó ní mo wá jẹ́ iṣẹ́ ikọ̀ ti ẹ̀mí omi. We want to attack you. a fẹ́ kọlù But they ọ́. say I should go and check. wọ́n wá ní kí n lọ yẹ̀ ọ́ wò náà. If you and your friend bóyá ìwọ pẹ̀lú ọ̀rẹ́ rẹ. are still together. bí ẹ sì wà papọ̀. I said, but you have seen now. What do you see? mo ní We báwo are ni ó still ní mo ti together. rí. So we can't do anything. a kò lè ṣe ohunkóhun. So, but don't bother to pray for me because Wọ́n á ní I'm má not ṣe- ready for ó deliverance. ní má ṣe wá láti gbàdúrà fún mi nítorí kò rẹ́dì fún kò ṣetán fún ìtúsílẹ̀. And she's still singing in choir. ó sì ń kọrin sínú ẹgbẹ́ akọrin síbẹ̀. Some of you, they are deceiving you. ọ̀pọ̀lọpọ̀ yín ni wọ́n ń tàn. Coronavirus wave 2. coronavirus apá kejì. The Bible says, who will make Ahab to fall at Ramogild? bíbélì sọ pé ta ni yóò mú kí Áhábù kó ṣubú lulẹ̀ ní Rẹ́mọgídéánì. Who will make Ahab to die very quickly? ta ni yóò mú kí Áhábù kó kú kankan. He said, I, Lord. ó ní èmi ni Olúwa. He said, how will you do it? ó ní báwo ni ó ṣe ṣe. He said, I will go down and be a lying spirit in ó ní them. ó sọ̀kalẹ̀ lọ ó sì wá di ẹ̀mí rọ́. If coronavirus enter Nigeria, tí coronavirus bá wọ orílẹ̀-èdè if Nàìjíríà. God just allow it to enter, Ọlọ́run bá gbà láyè láti wọlé. if 50 million people now did not die in one day, come and press my nose. tí àwọn ènìyàn tó tó 50 mílíọ̀nù ò bá kú ní ọjọ́ kan wá fọ́ rẹ́ mi nímú. I'm on Facebook. They are Mo- treating malaria parasite. They say they are treating coronavirus. mo wà lórí Facebook wọ́n ń ṣe ìtọ́jú ibà ní. If you like, don't cover your nose. No, cover from your face. tó bá wù ọ́ fi bo ojú rẹ. If coronavirus enter Nigeria tí today, coronavirus bá wọ orílẹ̀-èdè Nàìjíríà the lónìí. governor himself will not be able to stand. gómìnà tí ká rẹ̀ kò tí ì nílé dúró. Go to London, go and see lọ coronavirus. sí ìlú London kó lọ wo coronavirus. Go to India, go and see lọ sí coronavirus. India kó lọ wo coronavirus. Go to where my pastor are now, go and see coronavirus lọ live. sí ibi tí àwọn olùṣàgùntàn wà nísìnyí kó lọ wo coronavirus láàyè. It cannot enter kò Nigeria lè wọ orílẹ̀-èdè Nàìjíríà. because we love God nítorí pé a fẹ́ràn Ọlọ́run. and God is protecting Ọlọ́run us. ti ń dáàbò bò wá. Let me tell you, jẹ́ kí n sọ fún ọ. the immune system of Africa is not easy to break like coronavirus. ara àwọn Áfíríkà kò ṣe ń gba coronavirus ó lè wọnú rẹ̀. Somebody came from America. ẹnìkan wá láti ìlú Amẹ́ríkà. He's a nurse. ó jẹ́ He's oníṣègùn treating coronavirus people ó ń tọ́jú àwọn tó ní coronavirus America. nílùú Amẹ́ríkà without covering his face. láì bo imú rẹ̀. They have to force him to cover. wọ́n ti àwọn fi pa mu They say, láti you this African ó man. wá ní ìwọ ọkùnrin They took Áfíríkà him for yìí test. wọ́n mú lọ fún láti lọ yẹ̀wò Negative. kò ní. When he came back, nígbà tó padà wá sí they tested him in every airport. wọ́n yẹ̀wò ní gbogbo Negative. òfurufú bẹ́ẹ̀ ni kò sí They níbẹ̀. tested him here. Negative. wọ́n yẹ̀wò ní kò sí níbẹ̀. He said, Pastor, see me. ó wá ní olùṣọ́àgùtàn wò mí. Say that thing is real there. ó ní òun yìí jẹ́ He's killing òótọ́ bẹ́ẹ̀ people. ó ń pa àwọn ènìyàn. When the time comes, nígbà tí àkókò bá tó they will tell you the meaning wọ́n ó sọ fún ọ òun náà of coronavirus. tí à ń pè ní coronavirus. But you keep yourself. ṣùgbọ́n ìwọ para rẹ mọ́ Don't believe lies. má ṣe gbàgbọ́ nínú irọ́. You know what I'm warning you before we pray? ǹjẹ́ ọmọ rẹ̀ tí mo fi ń kìlọ̀ fún ọkọ tó pa The àgbàdúrà Lord open my eyes. Ọlọ́run ṣí ojú mi. If I say the Lord open my eyes, tí I'm wọ́n sọ telling fún wa you. pé Olúwa ṣí ojú mi Olúwa ṣí ojú mi. The Lord show me covens Ọlọ́run fi àwọn ilé ìdìyàn mi of witchcraft tí àwọn tí àjẹ́ that have created their own coronavirus. èyí tí wọ́n ti wá dá coronavirus wọn sílẹ̀ And they are ready to fire arrow wọ́n sì wá ṣetán láti wá ta at ọfà anyone that believe this lie. láti wá ta ẹnikẹ́ni tó bá gba ẹ̀rọ yìí láyé gbọ́ Anyone that believe this lie, ẹnikẹ́ni tó bá gba ẹ̀rọ yìí gbọ́ the arrow will just come. ọfà náà yóò ṣáà wá Pa! yóò sì wọ́ God said, do you see it? Ọlọ́run ṣe orí I said, I see mo it. ní mo rí i Say, warn your people kìlọ̀ fún àwọn ènìyàn rẹ̀ not to believe a lie. láti má ṣe gba irọ́ gbọ́ They believe a lie, wọ́n gbàgbọ́ nípa irọ́ then the arrow will enter. bẹ́ẹ̀ ni ọfà náà yóò wọlé Keep yourself.
para rẹ mọ́. Eat good food. Jẹun tó dára. Keep yourself. Para rẹ mọ́. Take your immune system drinks very well. Máa lo àwọn oògùn tí yóò mú kí ẹ̀gọ́ ara rẹ kó ní okun. Take lime. Máa mú láìmù. Good one. Èyí tó dára. Take dongoyaro. Mú dógóyárò. Good one. Èyí tó dára. Take efirin. Máa mú efirin. Good one. Èyí tó dára. Then other immune system things they do medically. Gbogbo àwọn wọ̀nyí tí ó máa mú Pharmaceutically. kára kó jí pépé Take nínú it. ìgbìmọ̀. Eat fruit. Eat balanced food. Jẹ àwọn èso tó dára, jẹ oúnjẹ tó dára. Take good herbs. Mú àwọn egbògi tó dára. Then eat good food. Kó o sì jẹ oúnjẹ tó dára. Eat good fruit. Jẹ èso tó dára. Then see how you will be strong. Kó o sì wá wò bí ara rẹ yóò sì le. Shout this prayer to heaven. Pariwo àdúrà ẹ̀ sí ọ̀run. Say, my Father, my Father. Ọgbẹ́ bàbá mi, bàbá mi. Power and grace Agbára àti oore ọ̀fẹ́ to love you láti fẹ́ràn rẹ with all my heart. pẹ̀lú gbogbo ọkàn mi. Lord, Olúwa, pour it upon my heart. dà á sórí ọkàn mi In the name of ní Jesus. orúkọ Jésù. Oh, yeah, pray that. Gba àdúrà náà. Olúwa ẹ dà sí ọkàn mi. Olúwa ẹ dà sọ́kàn mi. Power and grace Agbára àti oore ọ̀fẹ́ to love láti fẹ́ràn the Lord my God Olúwa Ọlọ́run mi with all my heart, pẹ̀lú gbogbo ọkàn mi, with all my soul. pẹ̀lú gbogbo ẹ̀mí mi. Love never fails. Ìfẹ́ kí o kùnà rí. If you love God, He will never fail Tí you. o bá fẹ́ràn Ọlọ́run kò lè já ọ kulẹ̀. Power and grace Agbára àti oore ọ̀fẹ́ to love God láti fẹ́ràn Ọlọ́run with all my heart. pẹ̀lú gbogbo ọkàn mi. Lord, Olúwa, pour it on me. dà á sórí mi. Pour it on me. Dà á sórí mi o. Pour it on me. Dà á sórí mi. Pour it on me. Dà á sórí mi. Pour it on me. Dà á sórí mi. Power and grace Agbára àti oore ọ̀fẹ́ to love God. láti fẹ́ràn Ọlọ́run Above all ju ohun things, gbogbo lọ. pour it on me. Dà á sórí mi o. Pour it on me. Dà á sórí mi. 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 In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. From that testimony I shared with you, Pẹ̀lú ẹ̀rí tí mo pín pẹ̀lú rẹ nì. the lady said, Ọmọbìnrin náà wá sọ wípé your friend is still with you. ọ̀rẹ́ rẹ̀ sì wà pẹ̀lú rẹ̀. Jesus said one word. Jésù sọ ọ̀rọ̀ kan. He said, if you love me, Ó ní tó bá fẹ́ràn mi, I will not call you a disciple. n kò ní pè ọ́ ní ọmọ ẹ̀yìn. I will call you my friend. N ó pè ọ́ ní ọ̀rẹ́ mi. And people are saying, I'm sick, I'm sick. I say, I'm not sick. Mo sọ gbogbo èèyàn sọ pé mo ń ṣàìsàn mo ní àìsàn ò ṣe mí. I'm the one who did not use wisdom to do the thing God asked me to do. Èmi ni kò fi ọgbọ́n ṣe ohun náà tí Ọlọ́run ní kí n ṣe. I love people more than myself. Mo fẹ́ràn àwọn ènìyàn ju ara mi lọ. So when I want to stop, I continue working. Nígbà tí ó yẹ kí n dúró, mo tẹ̀síwájú láti máa When I ṣiṣẹ́. want to rest, I continue working. Nígbà tí ó yẹ kí n wá máa sinmi, mo tẹ̀síwájú láti máa So ṣiṣẹ́. when I did not rest the body is resting me by force. Nígbà tí n kò wá fi ara mi balẹ̀, ara mi wá ń fara mi balẹ̀ pẹ̀lú ipá. Jesus said, come apart for a little, Jésù sọ pé wá sí apá kan ní ìgbà díẹ̀. or you will break apart. Àbí kó tó di pé o wá fọ́ká sí yẹ̀lẹ̀. Thank God, I'm breaking, but I didn't break apart. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo fọ́ ṣùgbọ́n kò fọ́ pẹ́tẹ́pẹ́tẹ́. That's I have to give my pastor 3 weeks. Èyí ni a ti fún àwọn ará mi ní ọ̀sẹ̀ mẹ́ta. No evangelism, Kò sí ìjèrè ọkàn, no follow up. kò sí ìgbẹ́niwò. Sit down in your house. Jókòó sínú ilé rẹ, Look at your wife face, máa wo ojú ìyàwó rẹ, your children face. ojú àwọn ọmọ rẹ. If you have money, Tó bá ní owó, go to a good place lọ síbi tó dára, where you can eat, drink, and sleep. níbi tó lè jẹ egun tó dára, tó lè mú tó dára kó o Rest your sinmi, body. kó o sì wá sinmi. In short, the church land, the church need rest. Ilẹ̀ ìjọ gan tilẹ̀ nílò ìsinmi. To match he said from January to December. A tẹ orí rẹ̀ láti ilé ọjọ́ ìsinmi àkọ́kọ́ sí Everybody here can talk, tí ó gba àwọn àga ìbá lè sọ̀rọ̀. but now they are happy because we are not sitting on it during the week. Ṣùgbọ́n inú wọn dùn lórí pé àkùnmọ́ àjókòó lórí wọn ní àárín Nobody ọ̀sẹ̀. can give you rest. Kò sẹ́nikẹ́ni tó lè fún wọn ní ìsinmi. Only you Àfi àìwọ́ ti ká rẹ̀. can give yourself Òun rest. nìkan ló lè fún ara rẹ̀ ní ìsinmi. Learn a lesson from me. Kọ́ ẹ̀kọ́ láti àdọ̀ mi. Rest Sinmi when you go to rest. nígbà tó yẹ kó o sinmi. Then God will do the rest. Ọlọ́run yóò sì wá ṣe ìtókù. God is doing the rest for me. Ọlọ́run ń ṣe ìtókù fún mi. And because when I will talk about love your neighbor next week, and then I will talk about your love for me that saved my life. Nígbà tí wọ́n sọ nípa fẹ́ràn ọmọ nìkejì rẹ ní ọ̀sẹ̀ tó wọ̀, wọ́n sọ fún ọ nípa ìfẹ́ rẹ sí mi tó gba ayé mi là. So we are going to shout this. Ó wàá pariwo àdúrà yìí. Shout this prayer very well. Pariwo àdúrà yìí dáradára. My father, my father, my father. Bàbá mi, bàbá mi, bàbá mi. Pour enough grace Tú ọ̀pọ̀lọpọ̀ orí ọ̀fẹ́ In my tó fún heart. mi sínú ọkàn mi to love you láti fẹ́ràn rẹ until you call me friend. títí ó fi pè mí ní ọ̀rẹ́ Oh, rẹ. yeah, shout that prayer in the name of Jesus. Àdúrà náà ní orúkọ Jésù.
bàbá mi bàbá mi bàbá mi dá orí ọ̀fẹ́ tó tó sí ọkàn mi títí ó fi pè ní ọ̀rẹ́ rẹ ní orúkọ Jésù. Dá orí ọ̀fẹ́ tó tó sínú ọkàn, dá orí ọ̀fẹ́ tó tó sínú ọkàn, dá orí ọ̀fẹ́ tó tó sínú ọkàn títí ó fi pè mí ní ọ̀rẹ́ rẹ. Bàbá mi bàbá mi bàbá mi orí ọ̀fẹ́ tó tó tí ó fi pè mí ní ọ̀rẹ́ rẹ. My Father, pour enough grace in my life Orí ọ̀fẹ́ tó tó until you call me ní friend. orúkọ Jésù. Bàbá Pour mi, enough grace in my life until you call me friend. orí ọ̀fẹ́ tó tó tí ó fi pè mí ní ọ̀rẹ́ rẹ. Pour enough grace in my life until you call me Orí friend. ọ̀fẹ́ tó tó tí ó fi pè mí ní Pour ọ̀rẹ́ rẹ. enough grace in my life until you call me a Dá friend. orí ọ̀fẹ́ tó tó sínú ayé mi tí ó fi pè mí ní ọ̀rẹ́ rẹ. Sufficient grace until you call me a friend. Orí ọ̀fẹ́ tó tó tí ó fi pè mí ní ọ̀rẹ́ rẹ. All the grace that I need for you to call me a friend. Orí ọ̀fẹ́ tí ó fi pè mí ní ọ̀rẹ́ rẹ. Enough grace, enough grace. Orí ọ̀fẹ́ tó tó. In Jesus' name we pray. Orúkọ Jésù ni Say, Father, sọ pé bàbá. let my reservoir be full Jẹ́ kí ebi tá ń kó mi mọ́ mi. with enough grace this year Pẹ̀lú orí ọ̀fẹ́ for you to call me your friend. Tí ó fi pè mí ní ọ̀rẹ́ rẹ. Open your mouth and begin to pray. Àdúrà náà ní orúkọ Jésù. Lord, let my reservoir be full. Olúwa jẹ́ kí ebi tá ń kó mi. Lord, let my reservoir be full. Olúwa jẹ́ kí n kún. Let my reservoir be full. Olúwa jẹ́ kí n kún. Lord, let my reservoir be full. Olúwa jẹ́ kí n kún. Let my reservoir be full, oh God, this year. Ní ọdún yìí. To the point where you call me a friend. Tí o gbé ego oríta tí ó fi pè mí ní ọ̀rẹ́ rẹ. In Jesus' name we Ní pray. orúkọ Jésù la gbàdúrà. Abraham got to a point with God, Abrahamu dé ìpele kan pẹ̀lú and Ọlọ́run. God called him friend Ọlọ́run sì pè é ní ọ̀rẹ́ rẹ̀. at a single act. Pẹ̀lú ìṣe ẹyọ kan ṣoṣo. In Genesis, Nínú ìwé Genesis. when God said to Abraham, Nígbà tí Ọlọ́run sọ fún give Abrahamu. me your only son, Fún mi ní ọmọ rẹ kan ṣoṣo. your only son, Ọmọ rẹ kan ṣoṣo. somebody you waited for 25 years. Ẹnìkan ṣoṣo tó dúró dè ní ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Abraham did not need to do meeting with his wife. Abrahamu kò tilẹ̀ ṣe ìpàdé pẹ̀lú ìyàwó rẹ̀. He was on the way to go and sacrifice the Ó only wà son. ní ojú ọ̀nà rẹ̀ láti lọ fi ọmọ rẹ̀ rúbọ. When God said to him, look back, Nígbà tí Ọlọ́run wá sọ fún pé he said, now I know. ní ìsinsìnyí mo mọ̀ pé Indeed. ní òtítọ́ Indeed, ní òtítọ́ indeed, ní òtítọ́ you can do anything for ìwọ me. lè ṣe ohun kankan fún mi. Say, Father, Sọ pé bàbá mi this year, ọdún yìí that one thing that I will do ohun kan ṣoṣo tí o ṣe that will make you call me your friend, yóò mú kankan pè mí yàrá. do it in my life this year. Nínú ayé mi. Open your mouth and begin to pray. That one thing, oh God, Àwọn kan ṣoṣo tí o that I will do, oh God, that will make me call you, that will make you call me your friend. Pè mí ní ọ̀rẹ́ rẹ. Help me to be able to do anything for you, oh God. Help me to be able to sacrifice anything for you this year. Kò sì fún ọ lọ́dún yìí. Thank you, precious O ṣé Father. bàbá. In Jesus' precious name we Ní pray. orúkọ Jésù ni a Say, gbà. Father, Sọ pé bàbá. anyone Ẹnikẹ́ni that want to hinder èyí tó fẹ́ dá mi dúró. my spiritual growth, Ìgbàgbọ́sókè if he's a friend, tó bá kọ́ ọ̀rẹ́ I cut off from that friend. kí ẹ kúrò. Whosoever the person may want to be, Ẹnikẹ́ni tó wù kẹ́- like a distraction this year, help me to be focused. Olúwa ràn mí lọ́wọ́ Help me to be focused Olúwa ràn mí lọ́wọ́ in the name of Jesus. Ní orúkọ Jésù. Thank you, precious Ó ṣé Father. bàbá.